ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Ẹ kú dédé ìwòyí gbogbo ẹni tó ń gbọ́ mi tó sì ń wò mí nílé. Mo sì kí wa kú àbọ̀ sí orí ètò yín, ètò wa, ètò orí ọ̀fẹ́ fún ọjọ́ òní láti ìkànnì yìí Seed of Life Television tó wà ní Odò Ọ̀nà ní ìlú Ìbàdàn. Orúkọ mi náà ni àlùfáà Abíọ́dún Adékúnlé Adékójọ, àlùfáà ìjọ Divine Grace Baptist Church Bàkó ní ìlú Ìbàdàn. Lónìí pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, ohun tí yóò jẹ́ orí ọ̀rọ̀ wa náà ni ìgbọ́ràn pátápátá sí Ọlọ́run. Ìgbọ́ràn pátápátá sí Ọlọ́run. Kí a tó ka Bíbélì, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé agbẹ́yìnga nítorí pé ẹ̀yin lọ́lọ́run wa. A kí yín fún àánú yín lónìí. A dúpẹ́ nítorí pé fúnra yín ẹ ó sọ̀rọ̀ jáde sáyé wa. Olúwa gbàdúrà pé kí ẹ bá wa sọ̀rọ̀ látòkè wá lórúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn ọ̀rọ̀ yìí ká má wà bákan náà mọ́. Jésù Olúwa wa. Àmín. Bí mo ṣe sọ fún wa, orí ọ̀rọ̀ wa náà ni ìgbọ́ràn pátápátá sí Ọlọ́run. A kà láti inú ìwé Hébérù orí 5 ẹsẹ̀ 5 títí dé 10. A ó sì ka ẹsẹ̀ 8 gẹ́gẹ́ bí ẹsẹ̀ láti rántí. Hébérù orí 5 ẹsẹ̀ 5 sí 10. Ó kà báyìí pé bẹ́ẹ̀ gan ni Kristi náà kò yan ògo yìí fúnra rẹ̀ láti jẹ́ olórí àlùfáà. Ọlọ́run ni ó yàn án. Ọlọ́run ni ó sọ fún un pé ìwọ ni ọmọ mi, lónìí ni mo bí ọ. Bẹ́ẹ̀ náà ni ó sọ ní ibòmíràn pé àlùfáà ni ọ́ títí láéláé gẹ́gẹ́ bíi ti Mẹ́kísédékì. Ní ìgbà ayé Jésù, pẹ̀lú ìgbé ńlá àti ẹkún, ó fi àdúrà àti ẹ̀bẹ̀ rẹ̀ síwájú ẹni tí ó lè gbà lọ́wọ́ ikú. Nítorí pé ó bọ̀wọ̀ fún Ọlọ́run, àdúrà rẹ̀ gbà. Bí ó tilẹ̀ jẹ́ pé ọmọ ni, ó kọ́ láti gbọ́ràn nípa ìyà tí ó jẹ. Nígbà tí a sì ti ṣe é ní àṣepé, ó wá di orísun ìgbàlà tí kò lópin fún gbogbo àwọn tí wọ́n bá gbàgbọ́. Òun ni Ọlọ́run pè ní olórí àlùfáà gẹ́gẹ́ bíi ti Mẹ́kísédékì. Ẹsẹ̀ 9 fún ìtẹnumọ́ gẹ́gẹ́ bí ẹsẹ̀ láti rántí wa. Bí ó tilẹ̀ jẹ́ pé ọmọ ni, ó kọ́ láti gbọ́ràn nípa ìyà tí ó jẹ. Hallelujah. Ìgbọ́ràn pátápátá sí Ọlọ́run. Àkíyèsí láyé lónìí wípé kálukú kan ń ṣe tó wù ní, àti gbọ́ràn sí ẹlòmíràn lẹ́nu ó di ogun fún ayé ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ohun tó bá wù mí máa ṣe ni. Kò sí ẹnìkan kan ò fẹ́ kẹ́nìkan kan ó darí òun mọ́. Àwa kíyèsí pé ètò burú jù òun náà ni pé àwọn tá à ń pè fọmọ Ọlọ́run wọn ò tiẹ̀ gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mọ́. Wọ́n á kà á nígbà míì, lẹ́tà rẹ̀ lásán ni wọ́n ń kà. Wọn ò mú lò, wọn ò ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ àti gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Jẹ́ a bá wo Bíbélì tí a kà yìí, Bíbélì ń sọ fún wa nípa Jésù fúnra rẹ̀, ẹni tó jẹ́ ọmọ, ẹni tó fi ìtẹ́ rẹ̀ sílẹ̀ ní ọ̀run, ẹni tó bá ògo rẹ̀ sílẹ̀, ẹni tí kò kà á sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba, ẹni tí ò wáyé kó wá máa bá Ọlọ́run dọ́gba. Ó fi ara rẹ̀ sí ipò ìrẹ̀lẹ̀, ó gbọ́ràn pátápátá láti ṣe gbogbo nǹkan tí aràn wáyé wá sí. Ní kódà nígbà tó dójú ikú, tó sọ wípé tó bá ṣeéṣe yí aago ikú ò lórí mi, ó tún tètè padà. Kì í ṣe ìfẹ́ mi, ìfẹ́ rẹ̀ ni. Èyí ni ìgbọ́ràn tí a rí nípasẹ̀ Jésù. Tó bá wá ṣeéṣe pé Jésù olùgbàlà fúnra rẹ̀ ó lè ṣe eléyìí, mélòó làwọn tá a là ń tẹ̀lé sí àṣetán láti gbọ́ràn. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìgbọ́ràn, kí ni à ń pè ní ìgbọ́ràn? Ìgbọ́ràn ni pípa ohun tí a sọ fún ni mọ́. Báyìí ni ó ṣe, báyìí ni ó rìn, ohun kan báyìí
mo fẹ́ kó o ṣe pípa ohun tí a sọ fún ni mọ́. Nígbà tí a dẹ̀ pé orí ọ̀rọ̀ yẹn a fi pátápátá kún. Ó fi hàn pé kò sí ìgbọràn àbọ̀, kò sí ìgbọràn díẹ̀ pé wọ́n ní ṣe nǹkan mẹ́ta mo ti ṣe méjì. Nínú máàkì tènìyàn a lè sọ pé nítorí pọ́ gba méjì nínú mẹ́ta ó ti gbìyànjú, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run òdo ló gbà. So ìgbọràn pátápátá túmọ̀ sí wípé gbogbo ohun tí wọ́n bá ní kó o ṣe èlò gbọ́dọ̀ ṣe. Ohun kan kejì tí mo tún pe ìgbọràn òun náà ni wípé ìgbọràn jẹ́ ṣíṣe ohun tí a sọ fúnni nípa yíyọ̀ǹda ìfẹ́ tiwa sí abẹ́ ìfẹ́ ìtọ́lọ́run. Nígbà tí mo ní nǹkan kan tí mo fẹ́ ṣe, nǹkan kan ló wù mí tí mo gbé léwájú, àfojúsùn mi ni, ìfẹ́ mi ni, ohun tó wù mí ni. Nígbà tí mo bá ti lè gbọ́, tí mo rí pé nínú ọ̀rọ̀ Ọlọ́run kò bá mu, tí mo gbọ́ ohùn Olúwa pé Olúwa ò fẹ́ kí n ṣe nǹkan bẹ́ẹ̀, ohun tí mo gbọ́dọ̀ ṣe náà ni pé kí n yọ̀ǹda ìfẹ́ tèmi sábẹ́ ìfẹ́ tiẹ̀, kí n fi ìfẹ́ tèmi lélẹ̀, kí n wá gbé tolúwa lékè, kí n ṣe ní ti Olúwa fẹ́. Òun ni Jésù ṣe níbí nígbà tó ń rò pé àbí kí n yẹ ikú ìkúrò àbí kí n mọ̀ kú mọ́. Ṣùgbọ́n ní kété tó rántí wípé ohun tá a rán mi wáyé wá ṣe, ète Ọlọ́run tí mo wá ṣe láyé, òun náà ni wípé mo gbọ́dọ̀ kú ọ̀tẹ̀rì sí. So ìgbọràn òun náà ni wípé pátápátá gbogbo ohun tó bá gbà mo gbọ́dọ̀ ṣe tán láti ṣe. Náà kí ni mo tún pè ní ìgbọràn? Òun náà ni gbígba Ọlọ́run láàyè láti gba ògo lórí ìpinnu wa. Nígbà tí mo pinnu nǹkan kan, mo wá fún láàyè. Olúwa tí mò ń rò yìí, ìwọ ni mo fẹ́ kó o darí mi, ìwọ ni o ṣe báyìí, ìwọ ni o ṣe báyìí. Nígbà tí Ọlọ́run wá sọ pé ọ̀dà ṣe bẹ́ẹ̀, mo gbọ́. Nígbà tó sọ pé ọmọ bó o ṣe ló ń da, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ni mo fẹ́ kí n sì yẹ́lẹ̀. Nígbà náà lèèyàn ò ní kábàámọ̀. Àkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ àbámọ̀ àti wàhálà tó bá ayé lónìí ìrẹ̀ ìgbọràn ni. Nítorí pé ti ara wa, tinú wa, òun ló wù wá kí a ṣe. Ìyẹn ni yóò mú mi wo kí ni àwọn agbọ̀n wo ni a ti nílò ìgbọràn. Agbọ̀n wo ni èmi àti yín láti nílò ìgbọràn. Agbọ̀n àkọ́kọ́ òun náà ni pé a gbọ́dọ̀ gbọ́ràn pátápátá nínú iṣẹ́ ìsìn wa. Iṣẹ́ ìsìn wa, nígbà tá à ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìsìn, nígbà tí mo sọ pé mo gba Jésù lólúwa tó gbẹ̀là, nígbà tí mò ń sìn, ṣé gbogbo bí ẹ ṣe ní iṣẹ́ ni mò ń ṣe? Ṣé bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe darí mi, ṣé bí Olúwa ṣe ń darí mi, òun ni mò ń ṣe? Mo máa ń kọrin kan, sí mi létí ẹ̀mí, sí mi létí ẹ̀mí o, èmi náà fẹ́ máa gbóhùn ọ̀run, sí mi létí ẹ̀mí o bàbá. Nígbà tí mò ń wò ó, báyìí ni mo fẹ́ báyìí, ó dá lórí nǹkan yìí Olúwa kí lè rò tiẹ̀. Ní kété tí a bá ti sí mi létí, ọmọ báyìí ni ó lọ, báyìí ni ó lọ, mo gbọ́dọ̀ gbogbo ohun tí ọgbà náà mi ló gbọ́dọ̀ náà mi, mo gbọ́dọ̀ yọ̀ǹda tèmi kí n sì ṣe tolúwa. So nínú iṣẹ́ ìsìn wa a gbọ́dọ̀ gbọ́ràn pátápátá. Lọ́nà kejì, a gbọ́dọ̀ ṣetán láti gbọ́ràn pátápátá nínú ìdámẹ́wàá àti ọrẹ wa. Ẹ kíyèsí àwọn ọmọ Ọlọ́run wa lénìí, nítorí wà là ń ṣe pàápàá jùlọ ní ìdámẹ́wàá, ìdákúdá òun là ń dá. Ìwọ tó ń wò mí náà, ìjáwọ náà ń dàdà mẹ́wàá rẹ̀, àbọ̀ ń dàdàkúdà. Òun yẹn náà ló sì ń jẹ́ kí ìbákúbà ó bá wa, nítorí pé ìdákúdà là ń dá ohun tí ó yẹ kó bá wa, òun náà ló ń bá wa. Mo gbàdúrà fún ọ agbára láti ṣàtúnṣe kí ohun rere tó yẹ kó bá ọ láyé kó lè máa bá ọ, Ọlọ́run ó fi fún ọ. Gbọ́, mo fẹ́ sọ fún wa o, tó o bá ti ń jẹun tí ọ̀yẹ́ ọ jẹ, o ò lè jẹun tó yẹ kó jẹ. Nítorí pé nítorí wa sọ ni pé ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé mi. Nígbà tó o bá mú gbogbo eléyìí pọ̀jù, mo ní bùkátà, kò lè ka tẹ́lẹ̀ náà. Gbogbo ohun tó o gbẹ́kẹ̀lé, tó o láfojúsùn, kò lè ká gbogbo bùkátà rẹ. Ìwọ ò ṣe yọ òróǹro yẹn kúrò ńbẹ̀. Kó o gbọ́ràn, kó o wá wo ohun tó Ọlọ́run ó ṣe. Ọlọ́run kì í dójú ti àwọn tó bá gbọ́ràn sí. So a gbọ́dọ̀ gbọ́ràn nínú ìdámẹ́wàá àti ọrẹ wa. Ohun kẹta tí a ní agbọ́ta àti nílò ìgbọ́ràn, òun náà ni pípa òfin mọ́. Kí ló fi Olúwa? Kí ló fi Olúwa? Kò dẹ̀ síbi tá a ti fẹ́ mọ òfin Olúwa ju inú ọ̀rọ̀ rẹ̀ lọ. Gbogbo ohun tó Olúwa fẹ́ àti tí ò fẹ́ a gbọ́dọ̀ pamọ́. Nígbà tá a ṣe bẹ́ẹ̀, inú Ọlọ́run yóò dùn sí wa bí ó ṣe dùn mọ́ Jésù. Ọ̀sán mẹ́ ó ládùúà Jésù gbà. So nígbà tádùúà Jésù bá gbà nítorí epo gbọ́ràn, mélòó wá tiwa tádùúà wa tí ò ní gbà. Ẹ jẹ́ káwọn kí ni àwọn èrè ìgbọ́ràn. Kí ni èrè ìgbọ́ràn? Tí a bá gbọ́ràn, gbogbo ohun tí a fẹ́ wò nípa èrè yìí, mo fẹ́ ká padà sínú ìwé Genesis orí 26, òun láti wo ibi tá a ti lè rí èrè ìgbọ́ràn. Genesis
orí ìkẹrìndínlọ́gbọ̀n òun náà ni a ti wo gbogbo ohun tí bíbélì sọ níbẹ̀ nípa ìtàn Áísákì, ẹni tí ó pinnu ohun kankan lọ́kàn rẹ̀. ìyàn mú ní àkókò Áísákì, ó sì pinnu láti lọ sí ilẹ̀ Íjíbítì láti lọ ṣe nǹkan tí a lè pè ní àtìpó. ṣùgbọ́n lóru Olúwa bá sọ̀rọ̀, ọmọ ibi tó o fẹ́ lọ yẹn mọ́ lọ, mo létò fún ọ́n bì, dúró ń bi tó dàbí pé nǹkan ò ti dá yìí. nígbà tó o bá ṣe bẹ́ẹ̀ n ó ṣe àwọn kankan fún ọ. ó dẹ̀ gbọ́ràn, ó dúró ní Gérárì. ní kété tó dúró ní Gérárì, Ọlọ́run bẹ̀rẹ̀ sí fún ní àwọn èrè kan. ara èrè tí Ọlọ́run fún Áísákì nígbà yẹn òun náà ni pé ó ní n ó sì wà pẹ̀lú rẹ̀. nígbà tá a bá gbọ́ràn, ìwàláàyè Ọlọ́run máa ń wà pẹ̀lú wa. nígbà tá a bá gbọ́ràn, yẹn túmọ̀ sí pé gbogbo ibi tó yá lọ, bàbá ń bẹ pẹ̀lú wa. òun ní ó máa ràn wá lọ́wọ́. ohun àkọ́kọ́ nìyẹn. tá a bá wo Genesis orí 26 ẹsẹ̀ ìkẹta yẹn ó sọ bẹ́ẹ̀. ohun kan kejì tí a lè pè ní èrè òun náà ni wípé nígbà tá a bá gbọ́ràn, ìbùkún, ó ní èmi ó sì bùkún ọ. fúnra Olúwa ní sọ̀rọ̀. tó o bá ti dúró níbì, wọ́n wà pẹ̀lú rẹ̀. èní ẹ̀ẹ̀kejì, wọ́n bùkún ọ. ohun kan kẹta tó jẹ́ èrè ìgbọràn òun náà ni pé wọ́n fún ọ ní àwọn ìní tí mo ti búra fún àwọn bàbá rẹ lọ́jọ́ tó ti pẹ́. níbi tó rò pé o ti fẹ́ sákò yìí, ibẹ̀ gan mo fi o dúró sí. gbogbo àwọn ìní wọ̀nyí yóò sì tì ọ́ lọ́wọ́. gbogbo tí mò ń sọ yẹn ó wà ní ẹsẹ̀ kẹta Genesis orí ìkẹrìndínlọ́gbọ̀n yẹn. mo fẹ́ ká lọ kà fúnra wa nítorí àkókò mi. ohun kan kẹrin tí a nílò òun náà ni pé ìmúṣẹ ìlérí. nígbà tí a bá gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, Olúwa máa mú àwọn ìlérí rẹ̀ ṣẹ. gbogbo ohun tó sọ pé òun ó ṣe, òun ní máa ṣe. Ọlọ́run kì í já ènìyàn kulẹ̀. Ọlọ́run kì í sọ nǹkan kó lóun ò rí bẹ́ẹ̀ mọ́. tiwa ni pé ká gbọ́ràn sí lẹ́nu. ní kété tá a bá ti gbọ́ràn, ìlérí Ọlọ́run á máa ṣẹ. nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tí mo mú jáde bí èrè ìgbọ́ràn yìí ó wà nínú ìwé Genesis orí ìkẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹta. òun náà ni gbogbo ẹ̀ wà. a gbọ́dọ̀ ṣe tán láti gbọ́ràn pátápátá. nígbà tá a bá gbọ́ràn pátápátá, ẹ fi yòókù ilẹ̀ fọlọ́run. Ọlọ́run mọ tí ó ṣe, yóò sì bá wa pàdé, yóò bùkún wa. gbogbo ń tọ́jú ogun àti wàhálà ayé rẹ̀ bí o ṣe ń gbọ́ràn lónìí, lórúkọ Jésù Olúwa parí ẹ̀. wàá dẹ̀ rí èrè Ọlọ́run jẹ, ó rí àánú gbà, ojú òsì ní tí ọ. bẹ́ẹ̀ ni kó rí. ẹ jẹ́ á gbàdúrà. bàbá gbé yín ga fún ọ̀rọ̀ yín tí ẹ tún sọ sí ayé wa lónìí. mo ké pè yín Olúwa nítorí àwọn ayé tó ń wò mí yìí. ohun tí mo sọ rèé, nítorí pé ẹnikẹ́ni tó bá gbọ́ràn, ẹ sọ pé àdúrà rẹ̀ máa gbà. àdúrà yín wọ̀nyí lórúkọ Jésù ó yá kó gbà. gbogbo ìgbé yín, gbogbo ẹ̀bẹ̀ yín tí ẹ̀ ń bẹ Ọlọ́run látijọ́ yìí, lórúkọ Jésù ó yá Olúwa dá yín lóhùn. kẹ́ ẹ rí èrè yẹn jẹ, kẹ́ ẹ rí àánú gbà, ojú ò ní tì yín. gbogbo ohun tó jẹ́ wàhálà rẹ ó parí lónìí. ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa. àmín. ẹ ṣé bí ẹ ṣe ń gbọ́ wa tí ẹ ń wò wá lórí ìkànnì yìí. ẹ jẹ́ kí á tẹ̀síwájú láti máa wò wá nípa títẹ bọ́tìnì pupa yẹn. bẹ́ẹ̀ ni kí a tẹ àmì ago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. bí a ṣe ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run yóò wà pẹ̀lú wa. ẹ jẹ́ ká pín fún àwọn ènìyàn wa láti jẹ àǹfààní ìbùkún yìí. bẹ́ẹ̀ báwa náà ṣe ń gba ìbùkún yìí, jẹ́ ká máa pín èrò wa àti ẹ̀rí wa pẹ̀lú wa lórí ìkànnì yìí. lórúkọ Jésù yóò dára fún wa. a ó pàdé níjọ́ mẹ́jọ. èmi náà ni ọmọ yín Abíọ́dún Adékúnlé Adékòjó. ó dàbọ̀.